Mo kí wa káàbọ̀ sórí ètò iṣẹ́ mi òwò mi lórí ìtàkùn Nua Media. Lórí ètò yìí ni a ó ti máa fi ọ̀rọ̀ wá àwọn oníṣẹ́ ọwọ́, oníṣòwò àti òṣìṣẹ́ gbogbo lẹ́nu wò kí a bá lè máa rán ara wa létí wípé ẹ̀tọ́ ni fún wa láti ṣiṣẹ́ àbí láti ṣe òwò kí ebi má bàa pa wá. Ẹ máa bá wa ká lọ. Orúkọ mi ni Adédoyin Máyúngbé. Mo máa ń túnra ṣe, mo máa ń tún ojú ṣe, à ń múra fún àwọn tó bá ní nǹkan ṣe láti jẹ́ kí wọ́n dùn wò láwùjọ, tí àwọn olóyìnbó ń pè ní makeup artist. Ìgba'ni chic àti tọdún mẹ́tàlá. Àmọ́ ìkan tí mo rántí báyìí tó máa pa wá lẹ́rìn tó dẹ̀ tún máa kọ́ wa lọ́gbọ́n ni ọjọ́ kan tí mo gba iṣẹ́ kan bí ọ̀nà méjì. So ìgbà tí wọ́n fún mi àti wá ṣiṣẹ́ méjèèjì ó wá fẹ́ bọ́ síra wọn. So mo ṣáà ń gbìyànjú àti jẹ́ kíkan pé bọ̀ kó má pẹ́ jù, so màá lè ṣe méjèèjì láì ní wàhálà. Ṣùgbọ́n gbà yẹn kò tí ì rí sáwọn tó ń ṣiṣẹ́ wa yìí púpọ̀, so mo ti ní lọ́kàn pé ẹnìkejì á dúró tí bá tiẹ̀ pẹ́ díẹ̀. Bọ̀gbà tí máa fi dọ́dọ̀ ẹnìkejì yẹn gan, wọ́n ti wá kánjú, wọ́n fẹ́ máa lọ. Bí ọ̀kadà mi ṣe ń débẹ̀, torí gbà yẹn kò tí ì sí ohun ẹ̀sẹ̀. Bí ọ̀kadà mi ṣe ń déwájú ilé wọn báyìí lòjò bẹ̀rẹ̀, àtèmi àtọlọ́kadà bá ṣe yí gburu ńlẹ̀ nìyẹn àti bọ́ọ̀sì. Ìfà mo dẹ̀ dúró báyìí àtèmi àtọmọṣẹ́ mi gan, ìfà àwa méjì la wà lórí ọ̀kadà ńjọ́ náà. Bá ṣe ojú ara wa ta bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn ní ẹ̀kọ́ lọ́ọ́ má jẹ́ kó pa wá àti iṣẹ́ o. Àṣà àsáré àgbìyànjú dọ́dọ̀ ẹni ta fẹ́ lọ bá. Bá ṣe dọ́dọ̀ ẹ̀ lónìí, a ti pẹ́ jù o, kìnìkan wọ́n ti fẹ́ máa lọ. Bọ̀ bó ṣe wá rí wípé a gbìyànjú ní wákàtí yẹn láti dọ́dọ̀ wọn, tó dẹ̀ rí pé a yí ṣubú nínú ìrà tó rí bá ṣe rí. Ṣe lòun náà kọ́kọ́ tún rẹ́rìn kí kí ló dé tẹ̀lé rí bá mi dẹ̀ ṣàlàyé fún wọn. Ṣiṣẹ́ ẹnìkejì yẹn jọ yẹn o, àmọ́ ó fún wa lówó iṣẹ́ yẹn tó dẹ̀ ní ìtumọ̀ wípé òun rí pé a ní ìgbìyànjú láti jẹ́ kí iṣẹ́ yẹn ṣeé ṣe ká má pẹ́ dọ́dọ̀ wọn, pé ṣùgbọ́n kí làwọn olóyìnbó à ń pè ní challenge, nǹkan tá à ń pè ní challenge lóyìnbó ló ṣẹlẹ̀ tí iṣẹ́ yẹn ò lè fi ṣeé ṣe. So lọ́rọ̀ kan ṣá, mo gbowó iṣẹ́ yẹn tá a ṣe nítorí ìgbìyànjú tá a gbìyànjú láti gbé ká ṣe, ṣùgbọ́n tí nǹkan kan ṣẹlẹ̀ tá a ṣe lè ṣe. Látàdélé ìjọ yẹn ṣe lè máa tọmọṣẹ́ ìlànà lè fi ra wa ṣe yẹyẹ pé owó àti iṣẹ́ ṣáré ṣàfẹ́ pa wá báyìí lọ́rọ̀ kan. Àwọn àdúpẹ́ fọlọ́run. Àǹfààní tí mo ti jẹ́ pọ̀ o, torí iṣẹ́ yìí lálàkọ́kọ́ ó jẹ́ kí n mọ àwọn èèyàn tó pọ̀ gan-an, tó jẹ́ pé mi ò tiẹ̀ ní lè sọ pé mo fẹ́ mọ̀ wọ́n ní àìmọye ọdún sígbà tá a wà tí ń bá ṣiṣẹ́ yìí. Bí àwọn ọba, bí àwọn ìjòyè, bí àwọn òṣèlú rẹpẹtẹ, bí àwọn gómìnà, bí àwọn tó súnmọ́ president ìlú. So ó fún mi ní nǹkan tó pọ̀ gan. Ìdojúkọ àkọ́kọ́ tó ṣe gbòógì jù tí mo kọ́kọ́ rí díẹ̀ táwọn tó dẹ̀ sì tún wá ń kọ́ṣẹ́ lọ́wọ́ mi náà rí ni wípé iṣẹ́ tá à ń ṣe yìí, púpọ̀ nínú àwọn èèyàn tí ò ní òye ẹ̀, wọ́n bìlíìfù pé iṣẹ́ onínàbì tí ò dẹ̀ rí bẹ́ẹ̀, pé bóyá torí a máa lọ káàkiri lọ máa bá àwọn èèyàn lé àti nǹkan kan bẹ́ẹ̀. So ìdojúkọ àkọ́kọ́ nìyẹn. In fact, nínú gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo ti kọ́ṣẹ́, nǹkan tó máa kọ́kọ́ sọ tó bá débí nìyẹn. Ó jẹ́ nǹkan tó lágbára díẹ̀ táṣẹ máa pa àwọn òbí wọn, táṣẹ máa ṣàlàyé bẹ́ẹ̀ kọ́ báyìí ni. Torí ìgbà táwa bẹ̀rẹ̀ yẹn àwọn èèyàn ò tí ì mọ iyì ẹ̀. Eléyìí tó dẹ̀ wá di nísìn tó jẹ́ pé a lè ṣe pátí gan láì jẹ́ pé aṣojú àbá ṣe gèlè. So ìdojúkọ àkọ́kọ́ nìyẹn. Ìyà tó da náà làwọn náà kọ sí o. Lóòótọ́ láti ìbẹ̀rẹ̀ ó kọ́kọ́ fẹ́ rí bákan, àmọ́ nínú gbogbo nǹkan téèyàn bá ń ṣe,
èyí tó jù náà ni pé kéèyàn trust ẹni tó bá ń bá ṣe. Ẹ má bínú, Yorùbá yẹn ò wá ni. So tí yẹn bá ti wà ń bẹ̀, gbogbo ìyókù kékeré ni. So gẹ́gẹ́ bí mo ti sọ ní ìdojúkọ ẹ̀kan yẹn náà, ó fẹ́ ṣe bẹ́ẹ̀ díẹ̀ náà lọ́dọ̀ tàwọn. Àmọ́ ìgbà tó jẹ́ pé púpọ̀ nínú ìgbà gan, àwọn gan náà máa gbé mi lọ síbi tí màá ti ṣiṣẹ́. So wọ́n ń rí, wọ́n dẹ̀ mọ bó ṣe rí, wọ́n dẹ̀ fún mi ní support tí mo need. Àtẹ́lẹwọ́ ẹni lẹ́ẹ̀kan síbẹ̀ ṣe sọ. Ìtàn ní jẹ́ o. Pàápàá jùlọ iṣẹ́ tó jẹ́ wípé nǹkan tí a lè má ṣe láàárín ọ̀sẹ̀ kan tàbí láàárín ọjọ́ kan. Ohun tó kàn ní láti ṣẹlẹ̀ ni pé ká jókòó ká wò iṣẹ́ tí mo fẹ́ ṣe, báwo ni mo ṣe fẹ́ máa rí ṣe ń bẹ̀. Kí n dẹ̀ wá bí mo ṣe máa ṣe ètò ayé mi ní bí owó iṣẹ́ yẹn ṣe máa wọlé. So nínú gbogbo nǹkan tá a bá ń ṣe, iṣẹ́ ọwọ́ ó ṣe kókó gan. Iṣẹ́ ọwọ́ kì í kùtà, àtẹ́lẹwọ́ ẹni bẹ̀ntàn ní jẹ. So mo sì máa gbà á níyànjú wípé àwa ọ̀dọ́ ká mú iṣẹ́ ọwọ́ wa ká mú lókùnkúndùn.